Irawo kan tan loju orun to mo le rekete. Ti time mo le yen wu ni, o wu ni yo. Mo a fi emi bere be kale ni to ni Irawo to mo le yi o. Gbogbo ju mi soke, mo wo fini fini. Yeah.
yourself to see the baby to put you for trouble. Yeah.
This is the way. Oh, no, follow, push it with me. Oh, no, follow.